ilé tó dájú. Eléyìí ni Ogun mokogun fún ọmọkùnrin tí nǹkan ọmọkùnrin rẹ̀ tó kéré ju ọjọ́ orí rẹ̀ lọ. Nǹkan ọmọkùnrin wa tá a bá ti lo iṣẹ́ yìí, ó máa tóbi, ó máa gùn sí pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ máa lọ wá ewé ẹyin olóbe, ẹ máa lọ wá, ẹ máa tú tìdìtìdì, ẹ máa kì sínú ike 2 liters. Ẹ máa wá ewé yẹn, ó máa pọ̀, ẹ kì sínú ike 2 liters. Tẹ́ bá ti kéde ìdajì, ẹ wá ìṣó 4 ìṣó 5. Tẹ́ bá ti kéde ìdajì, ẹ wá ìṣó 5, ẹ máa fi sínú ike 2 liters yẹn. Ẹ tún mú ewé mi, ẹ tún kó lé lórí nínú ike 2 liters yẹn náà. Now àwa rọ ìgò, àwa rọ ti sinapu sí, ó máa bò mọ́lẹ̀. Ẹ máa rọ ti sinapu sínú ike 2 liters yẹn tó máa kún lẹ́múlẹ́mú. Ẹ máa gbé pamọ́, ẹ máa gbé pamọ́ síbì kan fún ọjọ́ kẹta. Lẹ́yìn ọjọ́ kẹta, ẹ máa mú láàárọ̀ láàárọ̀ pẹ̀lú ògo Ọlọ́run, yóò bá wa lára mu.